Alagbara lori gbogbo alagbara Oba won ba se l'Olorun mi o Ibani mo se f'Olorun ba sule moro negunle Pori pe ka to da ye sule moro mi Lola wa ba ti mo nda ma je o Kira kita o sa dola de gunle Mo se ka bi esi fo bala se agbaye Ala u sa ti to mo to ni to fe run to ba mo To pe eni mi mo to se enu ni mi mo Isa wa mi mo alafin dajo mi mo O se da so mo mo toni Alahu dale o mo toni O dagun do sa o mo toni Haji ala o sule mo na mo gbe fo ba ododo Alaji ala o sule mo na mo gbe fo ba ododo latara won se to se eleyi tale fojuri ateyi to je invisible ti o si gaga e faye iran to ba ti joju lo iran to ba ti joju lo afika fenu wo loku ko si bi ta wo ara mi ta oni ra mi obala ojo gbon ibunu abari olodo ko nbe ni somo Odi kiki da ina lo do no anjonu lo ban se dambe ina eni pile se won ina eni pile se won yato si tomo adamu gbogbo nkan aye lo ma to olohun nikan lo ma se ku oba ti oni pile debi po ma lo pin olohun to ba siri ara e imole lori imole nurun fa kon nirun Olorun ba olori aye oran mo ni se tari ati takbir takbir Allahu akbar takbir Allahu akbar mo ti mo pe lola nu bi gbogbo un ti mo fe ni re ori gbogbo wa ka ma mo si ka wa ma mo ya mi ekun o se o ko ma ni wole ba wa o mi Bata o fo won ma ni bo si ile wa o wa mi Aye mi o ma dun bi oyin ni Aye mi ma ko bi o Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh Mo ki baba wa e ka bo e gorin o Mo ki baba akara mo ka la baba Olorun a jari yin pe o Mo ki gbogbo Alailua fans club Mo ki gbogbo wa o We lead, others follow. We lead, others follow. Others follow. Aki gbogbo Alailua fans club. Ipe ase aku odun aku yedun. Emi wa shop odun laye. Ade tun mo tun ba mo tun ka tun bara dupe fun Olorun to da wa. Nitori pe ajo peju se todun to koja ni pelu baba. Ade tun jo wa lodun ni. E ja ka so pe alhamdulillah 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 rabbil alamin. Brother me prince Fuadi Oloto. Ki baba baba wa nbi. Fuadi Oloto ni. Mo ki awon eyan janko janko. Mo ki baba mi Alhaj Honorable Mansuru Alao Batola. Ba mi ologun ibi. Oju oni ti yin. Eyin ni igileyin ogba titi wa. Olorun de ni je ke wo. Eh ni wo lai lai. Asa o gbodo gbe. Akoko gagara to nko lagbaye. Asa o le gbe ko possible Olorun a jari yin pe baba gbogbo ato baba ko lara o tan le o gbogbo eyin Alailua fans club e je ka bara wa dupe fun Olorun won ba nitori pe small boy ten wo tun do nwaju yin e ro pe mi o ni wa tori mi ti e ni wa rara mi o nice e wo pe wa mi o da
e de nsadura ipe en tan wo yi ko podo subu o ti ma ti subu se mo koju ti yin awa subu se gbe bi se subu yen eyin na le subu gbogbo wa ni subu la se olohun ba gbogbo omo te bi patapata won ajeyan won yan won yanju nitori pe emi na jeyan fun awon to bi mi awon mo ti yin na ajeyan gbogbo yin parapata ibi te yin na tin jeyan apada saburu ko ni pa gbogbo yin pelu ase olohun tori pe ti ma be to ba fe se die ti ba fe si wa wu bayi eru wa tun ba mi pe ah awon to nwo mi po awon to wa leyin mi to nso mi po awon baba mi wa to ma ba mi wi emi ki so ni fuji ti won ki n ba wi o won pe mi sakesi to ma n ba mi pe ogbeni nitori pe there's no perfection humanity ko se n to perfect but ti ma ti fe wrong aye wa fun kaluku lati so pe wa president e so fun alaye yen o o ti n go mo de ma n tete se kini ma n tete gbo mi o n tete binu sugbon ti n ba n bi o ma n pe ko to se kini ko to lo oju oni ti gbogbo wa o ase isamodun o gbogbo awon eyan jankan ta pe awon egbon wa awon baba wa lati badan lati ilorin awon afa wa ton wa te ba pada sibi te ti wa olohun ba oloju eni ijamba ko olohun ni je ri o gbogbo nta ba fi ramadan yin be lowo olohun ba olohun wa se fun wa o gbogbo nta bere lodun yin to ba dodun tun bo pe la ma mu wa emi la tun ma bere o tori eda o le so po ti tohun eda o le so po ti tohun so gbogbo nta ba tun bere lodun yin to ba dodun tun bo imi la tun ma bere wala la haula wala quwata illa billahil azim baba a gbodo da won doko gbogbo nte ba fe se ye e wa ba baba e shalaye fun baba kon ba wa se kini baba se mo ri yin lodun a ri yin lodun tun bo pe la se olohun ke a fa se ko so fun yin pe password o tin kon kini o tin kon le kun wa bayi o e ma jisoro e ma beru o e ma foya o e fokan balẹ o ha eni to ba so fun yin pe malaika ba wo eni ko gboju nbe o e so pe olohun ti fun mi lakaye o ti jogun e fun mi o e lo olohun ti gbe fun mi o ti gbagbe esi mi lowo o thank you emabo osere ni won afatu ni won omo keu ni won waju baba bi oda te ba ti ki baba to ma wa fun yin mic laarin iseju kan ke fi ki awon ololufe yin to wa nbi e ki awon ololufe yin awon ololufe Abdulatif awon ololufe Malaika awon ololufe baba gbogbo ololufe Lailua fans club worldwide patapata opo lori bi to tutu ori pool pool o bresi gbona eyin opo lo dada le wa nbe a ni damu a ni ya were ko mi pe ko ri were ko lo ko lu o ma lo ti e ko ma lo ti e shoro mi ti e assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Babo olowo kan lo so be pe ohun wa olokiti ti o ma ta kiti fohun o so pe to ba ta mewa agba 10,000 to ba gba 20 ogogun lolokiti kan ba jade sita lolokiti kan ba jade sita e so fogbon lohun ma ta tori bukata owo to kunle o ta kini o ta keji o ta keta igba to ta dori mejila iku ba gbe mi baba lo awon mo baba babu meta won po ti sele baba mu ti ku e gba wa o sugbon baba lo fun wa lo won ba yin ti baba ta baba lo ba yari o so pe baba yin ko so po won ata ataku ki a mo sa e wa gboku baba yin ofo yin ni e ma yi si teni kunkun se o egbon na ni bo la wa fi oju anu sino ki la o se fa lagbara o eni to re ni je o sise o si gba o ku so ijoba
owo pension je mo le no bi se o si se o si gba o ku so ijoba owo pension je mo le no bi se e je ko ma yin o pe yan tan pa ko la langbara yin sasi adiye irano ni ki so un aje baba ran wi ka beran wi o baba baru wi ka baru wi iwon ni kon dumo ohun e danse ni la la se ju se te eyan o gba ta ti wa olohun lo ni ka ma wa awon to nfe wa won wa awon agun forin to du bi ise o bi eniyan ko lohun ri o se olohun to ni ayojo ta lo eni se mo na te gbe ti la hello mas thank you mi gboro ma je rerin die baba e ma binu tori olohun ba wo mo se nsawada wa ni run ah afa ja o egbon ta ba so ni awa ti ko kokoro la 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 o ni jabo baba ni ma se baba ajoku e ma ja fun pa mi ni aki baba wa honorable alhaji mansuru alao patola alao baba alao baba baba alao ni awon alao awon ni baba mi alao awon tun ni baba baba alao eri pe alao di pupo o di meta baba olohun ba je rin pe alao yen na atun wa bi alao loju yin atawon mo wa to awon mo yin to ku na won ni soku da no ma se loju emi mo ki awon fuji artist fuji musician stone one kale nbi mo ki baba wa adawa olohun aja rin pe o oju oni tiyun inu mi dun pe mo ri yin bi nitori pe eyin agbalagba eni agba ni wa kojo kori omo tutun wo o to se bi owe sa o olohun loju oni aje ka ri yin pe nitori pe baba dada ni alaji adawa baba dada ni e ti wa nbe kan to bi wa gba ton bi wa sin lowo e tun si wa nbe olohun ni mu iku fun wa lakaye yin te fi to wa sona olohun ni jo toba nkan te se pe mi le mi no se pa won ti won ja won aburo atawon omo mi mo n pe won sa kesi be se pe mi no sa kesi olohun ja ri yin pe o mo fi titi yin mo fi ki gbogbo awon fuji artist to ku awon ore mi awon oga mi awon aburo mi ta jo n sise fuji ton wa nbi emi nu won mi ti raye pe ara Alhaji Shankura Shibi when of Fuji kuni baje mo ki gbogbo yin o alaafin agbado mi le a studio macaroni mi le ki gbogbo mi le tarko yin ton mi le mi ti ba ni ma ka mo de ki awon iya mi na osere ori tage awon actresses ton wa nbi awon iya wa mo ki yin o oju oni ti yin o ni ku sona bi efin ise yin yi olohun ba ti keyin die ikeyin olohun ni mu kuro nitori pe e ti badeju ami kọlọhun kan ma sanu yin loku gbogbo nkan te fi ewe se e le se ladugbo imo sugbon kọlọhun wa wola be ko ba nda yin lo laju bayi lo ko ba ran lanu si yin ju bayi lo keyin na ke ma fa ke kan yin bale ke ma ron mo ranse be lo yin ma je wala la haula wala quwata illa billahi alazim atawon sisters mi na ti won ti darugbo pupo amọ won ti da na die olohun lojo ni aja rin pe ise yin o ni bo lowo yin o eni de ni ano won gba ton si wa ni kini won gun powder ju nsin powder gun run epu dadamu olohun sa ba nsanu eyin anti mi kekeke ala e ma eyin te de tun ja won aburo wa na e ma fa won ti ya won mama wa ikogbon o e be lo won bo na bo se rin o e ma rin kunrin o e ba wa be lo won mo se rin de bi ti won subu o olohun ni gbe yin na subu o olohun ba to ti tora wo yin ni ku sona bi efin nitori o lagbara gan ke n to korin abi to se theater ko loruko ti o ba ti nimo o le gbogun je o dabi en to lowo ti o nimo ni olohun ni se ti yin be o ko ni se ti wa be o wala la haula wala quwata illa billahi alazim atawon ore mi lokunrin na to je pe oni theater ni won olohun lojo eni won ti mo yin ai ni mo yin mo olohun ma bi sadanwo gbogbo bi te fe de olohun ko wola nu osu yi wola baba to joko yi olohun ko se be fun yin ko pe yin de be wala la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam awon yan jankan jankan won wa nbi e de gbodo dide baba wa nbi o e gbo wa si lenu baba mo ki sakindi o mo ki yin o alaula ti fa kan bi o ma ri kawe mo ki yin o
the Kenny, Mokini, awon agbalagba ni yen awon no mani alaye wa o tojo meta pe wa si bi kan ka wa se dada mo le sare tori won ka de sare organize kini kan awon alaye ti pe mi mo mo pe to ba ti awon meji yen pe ran wa nbe ah baba mani ya mbarake wo e do be anonu e se mi ejo ta le je lowo sare bere lowo won won bo nle o olohun ni pa leyin o alaji sulaimon omo lowo di ogede se mi temo olohun ni pa leyin o ti wa nbe ti pe o de wa nbe leni to ba do la o se ma wa nbe o wala la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ah alaji kende mi ah segbe agalagba oju ni tin yin eyin na ku joko a ma ri pe o happy birthday narias olohun yo yin to je pe london mu wa last week yen n ba da oju agbo yin ruwo na god no be person na god ese e ma je n lo fa e je n sare shadua fun baba mi mo ti se fun won lekun ade ni yese honorable alau batola baba oju oni tin se eni deni awati baba ibi ta wa yi baba yi no ni bi alau batola awon no ni bi awon no pe mi sakiyesi pe sulaimon mo ni na awon eyan to po ton tele ye ti poju bi te ma lo lo yen lo e se wa bo mi to tesi waju dada awanwa ewo laarin eko yi all wo la le gba ta ma nawo ta le to le gba yi bayi ta le pa kon to le confidence bayi ko si on wa nuki odo mi wa nbe se ma wa lo lododun a fe yanu ni baba eyan gbodo ni tori pe ohun ni baba ko de ma kan te bo se wu ibi tawon eyan tin gbowo nla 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 wa oni ka ma wa lo eleda gbogbo awa ta joko yi ko ni je ke de ni anu alafia ara yin ko ni difia fia o won a ni ma baba yen a nbo na tun gbe won lo olohun se tin be o anu olohun to ti wa pelu yin ko ni finle lai lai wala la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam mutu fi tinu mutu fi kimama no alakejo lade olohun olojo ni a je ka ra won na pe o olohun da won mo si atawon mo yin to wa nbi atawon to wa canada to wa america gbogbo won patapata no ma je eyan loju emi yin ni o ti gbogbo won ba ti wa se dada to mo se dada yin no a ni fi shawati wala la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam lola dada ti se dada to po keyan ra odidi lo serious boss ti o ni ye pe o ya ma fi ka omo la omo school e ma gbo lowo won to ba ti baje wa gbo lowo mi baba olohun ni finle o eyan to ni anfani ore dada be ko po to ba ti dowe lo mi mai in fact e ma jan wole mi no ma so ton ba sun ti ma de be wa ni ejoko omo mi ni en so fun pe mo nbo o ma dide ma da mi lohun olohun atuba ma da yin lohun sa wala la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam odon yin lati ma bere ele ma ti be e te tin se lati so yin odon yin lati ma bere nsin mi o kin se mc sugbon pe mo yin reyin joko yi mo ni e ba n gbe mic o ma ni sere kala o oko jo lade mi ala ala ke n kon le won wa le mo ti nbo mansuru wa tele yi pe je kin ba won announce je ton fe fun wa ni ira ma je ba won announce oni ma so ntan won ba so oni ke wa gba 500,000 baba ni awon ma fun wa 500,000 naira e ba takbir mo ba gba be nitori pe nkan ti mo fe gba be ni pe inu awe la wa expenses po boy wa yi every day la won kan pa malu ton fi nsinu won de se pa malu won je lasan won se be won se adiye won se gbogbo e fun won every blessed day olohun da mi lola laye mi o je le dana sinu fa won eyan awon agbalagba won ni owo ni gbogbo ese to ba ti lowo lowo to ba fe fi wa lo ma fi wa o le fi wa binu olohun to ba wu e iwo ni wa tolohun niyan o de tun le fi wa nu olohun ori ofe ni olohun to fun yin niru lakaye ku ni gba lowo yin pada o olohun de mi na lola o kin ti e ma ni oke e gba kongo rice kon fi ma fi sinu kin mi na le ma se be olohun da gungba jura mi iwo lo ba to nsa nu enda emi o sa le lo mi ro mo a fi won olohun ba olohun ma so mi mudidi fo olohun so
Tọlọ́run ma ṣọ́ mi, ma ṣọ́ mi, mo ti di fọlọ́run ṣọ́. Náà alárọ́ka ọmọ Ádámù, Aroni kárí ayé. Náà alárọ́pin Ádámù, bàbá òun tó dá jẹ́. Ìbàbá Bọ́lúwà mi o. Ọlọ́run tó tẹ́lọ ẹbí ẹni dání. Bẹ́ta sọ́mọ̀ mi ẹni dáṣọ́ máa ń dìbà mi o. Alágbára lórí gbogbo alágbára. Ọba wọn bá ṣe lọ́lọ́run mi o. Ìbá ni mo ṣe fọ́lọ́run bá Sulemọ́nà Dẹ́gúnlé.